akíkanjú mi ọkùnrin re Alájà Abdulhafiz Olúbísí Sodiq ìwọ ni mo mọ̀mọ́ ń pèrè happy birthday to you Hafiz happy birthday to you wọn lọ́jọ́ ìbí happy birthday to you aṣọdúnmọ́dún láwa aṣọdúnmọ́dún aṣoṣùmọṣù láwa aṣoṣùmọṣù ìyá mọ́dún gbalẹ̀ rẹ̀ léni àwọlé rẹ̀ léni òní bòrìbòrì kò jíjọ ẹ̀sìn lọ́lá ọlọ́run ọba wàá gbó bí olúgbó ti gbó wàá gbó bí olúgbó ti ń gbó nínú owó nínú ọlá rẹpẹtẹ lónìí ni wọ́n yálé bàbá tó bí ọlọ́mọ àkànbí ò ṣe o àkànbí àgbo àkànbí àgàn òṣèbó òrèpọ̀ ọmọ àríbi ìfọlásí ọmọ ẹlẹ́fun wo rese kó má bàa ṣègbè oko lóore ọmọ máyà mẹ́fà nísàlẹ̀ gbàjà ẹ̀yìn lẹ mẹ́gbọ̀n ẹ̀yìn lẹ mábúrò kẹ́kùn lè tọ́lọ́mọ sùn ọmọ olúbísí ẹrẹ́kọ ìyáyò ọmọ bàbá Fọlábí Fọlábí nìkan kọ́ ọmọ bàbá Fúnkẹ́ Òṣèníyò alára gbàgídá nìyọ Abdulhafiz Sodiq ọbẹ̀ ìwọ ni mo mọ̀mọ́ ń kó bẹ̀rẹ̀ fún o kérésì ni ọmọ Ajíṣọlá o oko wẹ́gùn dìrẹ̀ wẹ́gùn tẹ́ ẹ bá ń kókò oko dúdú ni ẹ fẹ́ mọ́mọ́ fẹ́ pupa oko bá mi nílẹ̀ òun bá torí ẹ níwá torí ntí mi bá wá máa ju torí ẹ nílọ ẹ̀tàtà mi dùn aṣọ mi ìgbàjà ọjọ́ adájà nígbàjà ọdún ńlá dájà nírèsí ẹlẹ́rìn ara ẹlẹ́rìn ń ọmọ ká orí ẹ̀sìn oko nírèsí ọmọ wòyíra ọmọ bá rẹ́rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu oko nírèsí ọmọ wòyíra ọmọ bá rágbákígbá igbákígbá ní kẹ̀kẹ́ sọ. mo lówó orí mu tíá ìwọ ni mo mọ̀mọ́ ń pèrè olówó orí àwọ̀ ìwọ ni mo mọ̀mọ́ ń kó bẹ̀rẹ̀ fún o olówó orí Sọ̀fíàtù ìwọ ni mo mọ̀mọ́ ń pèrè gbogbo àwọn aya rẹ lọ́nà ìmọ̀gbọ́n pé long life and prosperity yo bàbá Zainabu bàbá Mariam bàbá Limon bàbá Najat bàbá Rọ́díyàtù wo bàbá Ṣíyàtà ìwọ ni mo mọ̀mọ́ ń pèrè bàbá Wahidat ìwọ ni mo ń pèrè bàbá Sabik ìwọ ni mo ń pèrè bàbá Rohis ìwọ ni mo ń pèrè bàbá Royan o ní bùrìbùrì kó jíjọ ẹ̀sìn lọ́lá ọlọ́run ọba ẹni bá ní òkú ló máa kú ẹni bá ní òsọnù ní òsọnù tọmọtọmọ pínrín àjìjà ariwo ẹkún kó máa sọ nílé àwọn ọ̀tá rẹ̀ happy birthday to you ọbẹ̀ happy birthday to you ọlọ́jọ́ ìbí happy birthday to you.